Lúùkù orí kejì. Ó sì ṣe ní ọjọ́ wọn nì, àṣẹ ti ọ̀dọ̀ Kísárì Ọ̀gọ́stù jáde wá pé kí a kọ orúkọ gbogbo ayé sínú ìwé. Èyí ni ìkọ sínú ìwé ìkíní tí a ṣe nígbà tí Kíréníù fi jẹ baálẹ̀ Síríà. Gbogbo àwọn ènìyàn sì lọ láti kọ orúkọ rẹ̀ sínú ìwé, olúkúlùkù sí ìlú ara rẹ̀. Jósẹ́fù pẹ̀lú sì gòkè láti Násárẹ́tì ìlú Gálílì lọ sí ìlú Dáfídì ní Jùdíà tí à ń pè ní Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí ìran àti ìdílé Dáfídì ní í ṣe, láti kọ orúkọ rẹ̀ pẹ̀lú Màríà aya rẹ̀ àfẹ́sọ́nà tí ó tóbi fún oyún. Ó sì ṣe nígbà tí wọ́n wà níbẹ̀, ọjọ́ rẹ̀ pé tí òun yóò bí. Ó sì bí àkọ́bí rẹ̀ ọmọkùnrin, ó sì fi ọ̀já wé, ó sì tẹ́ sínú ibùjẹ ẹran, nítorí ààyè kò sí fún wọn nínú ilé èrò. Àwọn olùṣọ́ àgùntàn ń bẹ ní ìlú náà, wọ́n ń ṣọ́ agbo àgùntàn wọn ní òru ní pápá tí wọ́n ń gbé. Sáàsì kíyèsí, áńgẹ́lì Olúwa náà yọ sí wọn, ògo Olúwa sì ràn yí wọn ká, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, sá wò ó, mo mú ìhìnrere ayọ̀ ńlá fún yín wá tí yóò ṣe ti ènìyàn gbogbo. Nítorí a bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì, tí ń ṣe Kristi Olúwa. Èyí ni yóò sì ṣe àmì fún yín, ẹ̀yin yóò rí ọmọ ọwọ́ tí a fi ọ̀já wé, ó dùbúlẹ̀ ní ibùjẹ ẹran. Ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run sì yọ sí áńgẹ́lì náà ní òjijì, wọ́n yin Ọlọ́run wípé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, àti ní ayé àlàáfíà ìfẹ́ inú rere rẹ̀ sí ènìyàn. Ó sì ṣe nígbà tí àwọn áńgẹ́lì náà padà kúrò lọ́dọ̀ wọn lọ sí ọ̀run, àwọn ọkùnrin olùṣọ́ àgùntàn náà bá ara wọn sọ pé, ẹ jẹ́ kí a lọ tààrà sí Bẹ́tílẹ́hẹ́mù, kí a lè rí ohun tí ó ṣẹ̀ tí Olúwa fi hàn fún wa. Wọ́n sì wá lọ́gán, wọ́n sì rí Màríà àti Jósẹ́fù àti ọmọ ọwọ́ náà, ó dùbúlẹ̀ nínú ibùjẹ ẹran. Nígbà tí wọ́n sì ti rí i, wọ́n sọ ohun tí a ti wí fún wọn nípa ti ọmọ yìí. Ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́ sí nǹkan wọ̀nyí tí a ti wí fún wọn láti ọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn wá. Ṣùgbọ́n Màríà pa gbogbo nǹkan wọ̀nyí mọ́, ó ń rò wọ́n nínú ọkàn rẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn sì padà lọ, wọ́n fi ògo fún Ọlọ́run, wọ́n sì ń yìn ín, nítorí ohun gbogbo tí wọ́n ti gbọ́ àti tí wọ́n ti rí bí a ti wí fún wọn. Nígbà tí ìjọ mẹ́jọ sì pé láti kọ ọmọ náà nílà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú. Nígbà tí ọjọ́ ìwẹ̀nu Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa, bí a ti kọ sínú òfin Olúwa pé gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Síméónì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì. Ẹ̀mí mímọ́ sì bà lé, a sì ti fi hàn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì. Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé e ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run, ó ní, Olúwa, nígbà yìí ni o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà, tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ. Ẹnu sì ya Jósẹ́fù àti ìyá rẹ̀ sí nǹkan tí à ń sọ sí wọ̀nyí. Símónì sì súre fún wọn, ó sì wí fún Màríà ìyá rẹ̀ pé, kíyèsí, a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì, àti fún àmì tí à ń sọ̀rọ̀ òdì sí. Idà yóò sì gún ìwọ náà ní ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. Ẹnìkan sì ń bẹ, Anna wòlíì, ọmọbìnrin Fanueli ní ẹ̀yà Aseri. Ọjọ́ ogbó rẹ̀ pọ̀,
ó ti bá ọkọ gbé ní ọdún 7 láti gba wúńdíá rẹ̀ wá, ó sì ṣe opó ìwọ̀n ọdún 64, ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì, ó sì ń fi ààwẹ̀ àti àdúrà sin Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ó sì wọlé ní àkókò náà, ó sì dúpẹ́ fún Olúwa pẹ̀lú, ó sì sọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn tí ó ń retí ìdáǹdè Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì ti ṣe nǹkan gbogbo tán gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n padà lọ sí Gálílì, sí Násárẹ́tì ìlú wọn. Ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀. Àwọn òbí rẹ̀ a sì máa lọ sí Jerúsálẹ́mù ní ọdọọdún sí àjọ ìrékọjá. Nígbà tí ó sì di ọmọ ọdún 12, wọ́n gòkè lọ sí Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí ìṣe àjọ náà. Nígbà tí ọjọ́ wọn sì pé, bí wọ́n ti ń padà bọ̀, ọmọ náà Jésù dúró lẹ́yìn ní Jerúsálẹ́mù. Jósẹ́fù àti ìyá rẹ̀ kò mọ̀, ṣùgbọ́n wọ́n ṣe bí ó wà ní ẹgbẹ́ èrò. Wọ́n rin ìrìn ọjọ́ kan, wọ́n wá kiri nínú àwọn ará àti àwọn ojúlùmọ̀ wọn. Nígbà tí wọn kò sì rí, wọ́n padà sí Jerúsálẹ́mù, wọ́n ń wá kiri. Ó sì ṣe lẹ́yìn ijọ́ 3, wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó ní àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. Ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. Nígbà tí wọ́n sì rí, ha ṣe wọ́n. Ìyá rẹ̀ sì bi í pé, ọmọ, èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀? Ṣá wò, bàbá rẹ àti èmi ti ń fi ìbìnújẹ́ wá ọ kiri. Ó sì dáhùn wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń wá mi kiri? Ẹ̀yin kò mọ̀ pé èmi kò lè ṣàìmá wà níbi iṣẹ́ bàbá mi. Ọ̀rọ̀ tí ó sọ kò sì yé wọn. Ó sì bá wọn sọ̀kalẹ̀ lọ sí Násárẹ́tì, ó sì fi ara balẹ̀ fún wọn. Ṣùgbọ́n ìyá rẹ̀ pa gbogbo nǹkan wọ̀nyí mọ́ nínú ọkàn rẹ̀. Jésù sì ń pọ̀ ní ọgbọ́n, ó sì ń dàgbà, ó sì wà ní ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn.